Gbogbo ẹ̀yin bàbá mi nílẹ̀ Yorùbá pátápátá, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin ajíniláyé, mo ṣèbà o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ jọ̀ọ́ ẹ̀yin bàbá, ẹ ṣàánú wa nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́ gbogbo ibi tẹ́ ẹ bá mọ̀ ní kẹ́ bá gbé fídíò yìí dé. Ẹ ṣàánú wa nílẹ̀ Yorùbá, ìyà yìí tó gẹ́. Ẹ̀yin bàbá wa, Àgbẹ̀kọ̀yà, ẹ rántí bí ẹ ṣe ṣe tàkọ́kọ́ tó fi dúró. Ẹ má jẹ́ kójú ó ti ìran Yorùbá. Ẹ̀yin bàbá wa nínú ẹgbẹ́ ọdẹ, ẹ rántí bí ẹ ṣe ṣe tàkọ́kọ́ tó fi dúró. Torúkọ ẹgbẹ́ ọdẹ ò fi parẹ́ nílẹ̀ Yorùbá dọ̀la. Torúkọ Àgbẹ̀kọ̀yà ò fi parẹ́ nílẹ̀ Yorùbá dọ̀la. Gbogbo ẹ̀yin bàbá wa nínú OPC, ẹ̀yin ìyá wa nínú OPC, ẹ rántí ìmùlẹ̀, ẹ rántí ìpìlẹ̀, ẹ rántí ọ̀rọ̀ ìmùlẹ̀ Oje, ẹ rántí Odùduwà. Àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, Àgbẹ̀kọ̀yà, ẹgbẹ́ ọdẹ àti OPC àti tó jàjàgbara nílẹ̀ Yorùbá. Ó ti yẹ kí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ó yẹ kẹ́ ẹ ti dìde lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Tírú ẹ̀yin bàbá yìí bá dìde, gbogbo ọmọ tẹ́ ẹ bí nínú OPC, kẹ́ ẹ ró gbogbo lágbára àtọkùnrin àtobìnrin. Nínú Àgbẹ̀kọ̀yà, gbogbo ọmọ tá a bí ká ró gbogbo wọn lágbára àtọkùnrin àtobìnrin. Nínú ẹgbẹ́ ọdẹ, gbogbo ọmọ tá a bí ká ró wọn lágbára àtọkùnrin àtobìnrin. Ká wá fìmọ̀ pọ̀, kẹ́ ẹ fìmọ̀ pọ̀ láàrin yín. Wàláì, ó sì yẹ kẹ́ ẹ ṣígun fún wa o. Ẹ rántí ìmùlẹ̀ o. Ẹ rántí ilẹ̀ tẹ́ ń tẹ̀ o. Tó bá yẹ pé ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Yorùbá dá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àwọn ẹlẹ́sìn àjòjì á ti kó wa lẹ́rú o. Àwọn ẹlẹ́sìn àjòjì wọ́n á ti kó wa lẹ́rú o. Ẹ rántí àwọn tó ń bọ̀ lẹ́yìn o. Ìtàn wo lẹ fẹ́ jẹ́ ká máa pa fún wọn? Ó yẹ kẹ́ ẹ ti ṣígun fún wa nílẹ̀ Yorùbá o. Ó yẹ kẹ́ ẹ ti ṣígun fún wa nílẹ̀ Yorùbá o. Gbogbo ọmọ tí kálukú bá bí, ó yẹ kẹ́ ẹ ti ró gbogbo wọn lágbára o. Kẹ́ ẹ ti fọ́n wa tà o. Só dìgbà tí Fúlàní bá tó pa wá tán, kẹ́ ẹ tó mọ ohun tó kàn. Ilẹ̀ Yorùbá dẹ̀ ń dàrú. Àgbẹ̀kọ̀yà ẹ sì ń wò ó. Ilẹ̀ Yorùbá ń dàrú. OPC ẹ ń wò ó. Ilẹ̀ Yorùbá ń dàrú. Ẹgbẹ́ ọdẹ ẹ sì ń wò. Yóò lẹ́yìn o. Yóò lẹ́yìn débi pé gbogbo agbára tí kálukú yín kò ní ràn mọ́ o. Ẹ̀yin àgbàlagbà lẹ́yìn tójú ẹni bá ń ṣepin, yóò hàn ni o. Kó lè mọ̀ pé n tó ṣe ò dá o. Fúlàní ń wọnú oko lọ, ó dẹ̀ ń pe àgbẹ̀. Wọ́n ń pa àgbẹ̀ pakúpa, wọ́n ń pa èrè oko jẹ́. A dẹ̀ pera wa l'Àgbẹ̀kọ̀yà. Fúlàní ń wọnú oko lọ, wọ́n ń jí èèyàn gbé, wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀. A sì ń pera wa lẹ́gbẹ́ ọdẹ. Fúlàní ń wọnú ìlú wa, ó ń sọ fún wa pé kí la ṣe, òun fẹ́ rí n tẹ́ ẹ fẹ́ ṣe. A sì ń pera wa ní OPC. Ẹ sì ranjú lẹ̀, ilẹ̀ Yorùbá sì ń dàrú. Ògúnmọ́lá Basọ̀run Ìbàdàn ò jagun báyìí o. Látòsà nílẹ̀ Ìbàdàn kò jagun báyìí o. Tìmì Àgbàlẹ̀ Ọlọ́fà náà tìlú Ẹdẹ kò jagun báyìí o. Kúrúnmí Àjàdí Ìkó tìlú Àjàyè kò jagun báyìí o. Ẹ rò ó re o. Ẹ rò ó re o. Ẹ rò ó re o. Ilẹ̀ Yorùbá ń bọ̀ wá bí gbogbo wa o. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá lẹ̀ ní ṣígun, ìtàn yín ò lè dá o. Ìtàn yín kò lè dá o. Ẹ rò ó re o.